Jesus like thunder. Ẹ̀yin ọ̀fà ìrántí àti àìgbàgbé. Every arrows of forgetfulness and non-remembering. Tí ń bá láti ìrọ̀lẹ́rẹ́ mi jà. That is forgetting with my good Ó remembrance. yẹ ìpinnu jáde nínú ìràwọ̀ mi. Cast fire out of my star. Ó yẹ oríwọ̀ àdúrà náà. In the name of Jesus. Holy Ghost. Every arrows of forgetfulness and non-remembering. Ìpinnu jáde nínú ìràwọ̀ mi. Good demon visions. Cast fire out of my stars. In the name of Jesus. Ẹ̀yin ọ̀fà tó mú kó máa gbàgbé mi. Ẹ̀yin ọ̀fà tó mú kó máa rántí mi. Kí ìrọ̀lẹ́rẹ́ mi má bàa ṣẹ láyé. In the name of Jesus. Ó yẹ máa gbiná jáde. Power. Láti inú ìràwọ̀ mi ẹ gbiná jáde. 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 Cast Ẹ gbiná jáde. fire. Ẹ gbiná jáde. Ẹ gbiná jáde. Ẹ gbiná jáde. Ẹ gbiná jáde. Jésù Olúwa wá. Oh, yes, fire. Kọ́rí agbára tó sọnù láti 1930 agbára tó sọnù kú jáde lára mi ó yá. Agbára tó sọnù láti láìpẹ́ láti. Agbára tó sọnù. Ìwọ tó fẹ́ kí ìran rẹ ṣẹ́kù dáadáa o. Agbára tó sọnù láti 1930 agbára tó sọnù kú jáde lára mi. Agbára tó sọnù láti láti. Agbára tó sọnù kú jáde lára mi. Agbára tó sọnù láti 1930 agbára tó sọnù kú jáde lára mi. Agbára tó sọnù. Ọwọ́
Whatever has been collected from the devil to me, that is disturbing my life. What has been collected from the devil, whatever is the load of darkness, disturbing my life. Die this morning. In the name of Jesus. Holy Ghost, whatever has been collected, whatever has been taken from the devil, whatever has been received, everything from me, every stopping my life. In the name of Jesus. Die. In the name of Jesus. Die. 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 In the name of Jesus. Die. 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 In the name of Jesus. Die in the name of Jesus. Die in the name of Jesus. Yes, ẹni lọ́wọ́ yín sínú àwọn ọ̀run. Stretch your hand into the heavens. májẹ̀mú èṣù àti ẹ̀mí omi. Satanic covenant and marine covenant. tó ń bá ayé mi jìjàkadì. that is struggling with my life. ẹ gbòkú láàárọ̀ yìí. àkùrọ̀dá. Holy Ghost. májẹ̀mú èṣù àti ẹ̀mí omi. tó ń bá ayé mi jìjàkadì. àṣẹ kí wọ́n ti gbòkú nípa iná. Die by fire. Die by fire. ìwọ ló nà dúrà yẹn o. Die by fire. májẹ̀mú tí èṣù àti ẹ̀mí omi ní lórí mi. Every company. lórí ọjà mi lórí iṣẹ́ mi. lórí ìjọ yẹn gbòkú láàárọ̀ yìí. Walk over my life. Die by fire. Die. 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 Die by fire. Jésù agbára wa. Wà á ní ara rẹ níbi tó wà. Vibrate your body where you are. Ìdè ọlọ́jà òru. The bondage of the night market. Ìwọ́ṣẹ́ gbàdúrà yẹn mi ò ní táìmù láti ṣàlàyé. Wọ́n ti fi ayé ẹlòmíì lọ́jà. Wọ́n ti ta ayé ẹlòmíì sọ́wọ́ ẹni tó lágbára jùlọ. Ìdè ọlọ́jà òru. The bondage of the night market. Ó yá já lára mi. Àtúwádà. Every bondage of the night market. Break loose. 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 In the name of Jesus. Àṣẹ kó já lára rẹ. Ìdè ọlọ́jà òru. Já lára mi sẹ́. Every bondage of the night market. Break loose. Break loose. In the name of Jesus. Break loose. Break loose. Break loose. Break loose. Jésù agbára wa. Oh God, fire. Lára ibi tí ayé máa ń dé èèyàn mọ́ tàbí
tàbí fi èèyàn pamọ́ sí. The spot and place where the enemy is to bind or place somebody. Ó ní oríta mẹ́ta àgbáláńsá ayé. Is the what we call the King's Junction. What why Ìwọ ṣàgbà àdúrà yẹn mi bá ṣe God pray that prayer as ìdè oríta mẹ́ta àgbáláńsá ayé. the bondage of the King's Junction Èyí tí ń bẹ lára mẹ́. that is on my body. Tó ń bẹ lára ọjà mẹ́. That is in my market. Ó yá já láàárọ̀ yẹn. Àbúrádà. Tí ọ̀rọ̀ rẹ̀ lẹ̀ nínú oṣù kẹfà yìí. Every bondage. Ẹ já lára mẹ́. Break loose. Break loose. Break loose. Ẹ Every já bondage lára mẹ́. of the King's Junction of the psychic spirit. Ẹ já lára mẹ́. Break loose. Break loose. Break loose. Yẹ́sì. Olúwa wá. Burn fire. Ìwọ tí wọ́n bá ti sọ fún ẹ pé o lẹ́gbẹ́. You that you have been told that you have Tàbí tó o kíyèsí pé o lẹ́gbẹ́. evil carcass or you Ẹ gba àdúrà yìí gidi pray o. this prayer very well. Ìdè ẹlẹ́gbẹ́ mi Every bondage of my inner carcass tó fẹ́ gbẹ̀mí mi that want to take my life. máa já lára mi. Break loose from my Torí body pé wọ́n fẹ́ pa ẹni yẹn o. because they want to kill such a person. Ìdè ẹlẹ́gbẹ́ mi The bondage of the inner carcass tó fẹ́ gba ẹ̀mí mi. they want to take my life. Má jẹ̀mú ẹlẹ́gbẹ́ mi Covenant of the inner tó carcass fẹ́ gbẹ̀mí mi. that want to take my life. Jáde àná láàárọ̀ yẹn. Break loose. Àbúrádà. In the name of Jesus. Holy Ghost. Every bondage of the inner carcass. Gbogbo má jẹ̀mú ẹlẹ́gbẹ́ mi tó fẹ́ gbẹ̀mí mi. Break out. Ẹ jáde àná, ẹ túká, ẹ gòkè. Scatter. Ọjọ́ gbàdúrà kó gbára rẹ lọ́wọ́ má jẹ̀mú yẹn. Scatter. Break loose. Break loose. In the name of Jesus. Every bondage. Gbogbo má jẹ̀mú ẹlẹ́gbẹ́ mi Break tó loose. fẹ́ gbẹ̀mí mi tẹ́lẹ̀ tọ́kọ́. Break loose. Ẹ gòkú láàárọ̀ yẹn. Break loose. Break loose. Break loose. Die. In the name of Jesus. Die. Áńgẹ́lì yẹn ń ṣe nǹkan kan lára àwọn kan bẹ̀rẹ̀. The angel is doing operating on Ẹ múra dáadáa, wọ́n kó nǹkan kan jáde lẹ́gbẹ̀ẹ́ nìkan o. that bringing out something from Bó o bá fọ̀rọ̀ ara ẹ ṣe yóò sọ nǹkan lánàá láàárọ̀ to yìí put yẹn. your life and losing a great Sunday àkọ́kọ́ rẹ̀ wọ́n tó bá ti mú Sunday àkọ́kọ́ ni yóò sọ bí oṣù yìí ṣe máa rí fún ọ. hold this for Ẹ Sunday. pariwo sí ọwọ́ ní ibi ìdodo rẹ. Wà á ní májèlé ayé o. The poison of the Jáde lára mi, ariwo àdúrà. Ó mọ ibi tó o ti jẹ́ o, pé jáde lára rẹ. Jáde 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 lára rẹ. poison of the devil. Jáde lára rẹ. Come out of my body. Pé jáde pé jáde. In the name of Jesus. Ọmọ aláṣẹ ni ó pé jáde. Come on. Májèlé ayé jáde lára rẹ. Jáde lára rẹ. Jáde lára rẹ. Jáde lára rẹ. Jáde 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 jáde. Yes, wọ́n bá wà. The fire. Make sure pé o rẹ́ nìkan dìmú lẹ́gbẹ̀ẹ́ rẹ. Make sure you hold someone Lọ́wọ́ else. ọ̀tún àti òsì. Hold left and right. Ìdè ẹ̀jẹ̀ pẹ́pẹ́yẹ. The bondage of the blood of a dog. Ó yá já lára wa. Break loose from my Ìdè body. ẹ̀jẹ̀ pẹ́pẹ́yẹ. The bondage of the blood of a dog. Ìdè tí wọ́n fi ṣiṣẹ́ ẹ̀jẹ̀ pẹ́pẹ́yẹ sí mi The lára. bondage of the work of a Tí dog. wọ́n fi ṣe lórí ọjà mi. Use upon my Ó yá máa já. Lórí oṣù òmìnira mi rẹ̀. Ó yá máa já. Ó yá àdúrà. Bẹ́ẹ̀ni. Nígbà máa já máa já máa já máa já máa já. Ó gbúdọ̀ já. Ìdè ẹ̀jẹ̀ pẹ́pẹ́yẹ lára mi máa já. Break, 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 break. In the name of Jesus. Break in the name of Jesus. Break in the name of Jesus. Break in the name of Jesus. Every bondage of the blood of the
máa gbàgbé ẹni tí mo dì mú yìí. The arrows that make people to forget Ọfà the tó person mú kọ́ máa rántí ẹni tí mo dì mú yìí. The arrows that don't Wá make people to remember gán! him for good. Jáde lára ẹ̀. Come out of his Ẹ tó dì mí tó bá ti rí kó ń ṣe díẹ̀ bí ẹ tó tutù ti mú létè. Wàá yá ju ọwọ́ ẹ̀ náà wá lọ sọ́dọ̀ àwọn ẹlòmíì tó sí ọ̀sẹ̀. Jáde lára ẹ̀. Come out of his Àbúrádá. Bẹ́ẹ̀ ni ọfà ìgbàgbé ọfà náà tí ẹ̀ jẹ́rẹ́ báyìí ẹ̀dá ní kó jáde ẹni ẹ gbàdúrà fún ẹ gbàdúrà fún dáadáa ọfà tí ò jọ lọ tí ẹ ọfà tí ò jọ bọ̀ tó ń tarú ọjà yẹn jẹ́rẹ́. Don't leave that person. Shout. Ejò àti àkééké ilé bàbá tàbí ìyá mi. The serpent and the scorpion of my father's and mother's house. Tí ò jẹ́ kí àlá rere mi ó ṣẹ. That disallows my dream from being Ṣòfò dànù. The question. Ìgbà mẹ́ta ló máa gbà á. You pray 3 times. Ejò àti àkééké ilé bàbá àti ìyá mi. The scorpion of my father's and mother's Tí house. ò jẹ́ kí àlá rere mi ó ṣẹ. Disallows my good Ẹ ṣòfò dànù. Àbúrádá. The snake has come down my father's and mother's Ilé bàbá àti ìyá rẹ̀ tí ò jẹ́ kí àlá rere ìlú ṣẹ ní kò ṣòfò dànù ẹ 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 ṣòfò dànù. Ìgbà kejì ní àdúrà náà. Bẹ́ẹ̀ni. Every snake has come down. Àṣẹ tó ṣòfò dànù. Ejò àti àkékeré bàbá àti ìyá mi tí ò jẹ́ kí àlárẹ̀rẹ̀ ló ṣẹ. Ẹ ṣòfò dànù sẹ́. Masakata labakata. Ẹ ṣòfò dànù. Ẹ ṣòfò dànù. Ìgbà kẹta ní àdúrà náà. Ó gbúdọ̀ wá. Bẹ́ẹ̀ ni àṣẹ tó ṣòfò dànù. Ẹ ṣòfò dànù. Orí bẹ́ẹ̀. Ó máa kọ́ ní ìwà pàtẹ́wọ́ rẹ dáadáa. Sing a song, this song that Àwọn ogun ọ̀run ti kún ogun ọ̀run tó wà lọ́dọ̀ rẹ ń bẹ̀ yẹn o. angels of God have added already. The angels of Ẹranko márùn-ún, nọ́mbà márùn-ún òun lóṣù yìí bá wáyé. 5 animals and 5 numbers of darkness. Ẹ kọrin yìí pẹ̀lú gbogbo agbára yín. Sing this song with all your power. Àtẹ́wọ́ rẹ á máa bá iná jáde. You are clapping so Iná máa jáde nínú àtẹ́lẹwọ́ rẹ. the fire of God will come forth from Èmi your ni mouth. mo tún ná mi dá. Ogun ayé fẹ́ pa mí. Má jẹ́ ó pa mí tógótógó. Bàbá tún ná mi dá. Tún ná mi dá bàbá. Èmi ni mo tún ná mi dá. Ogun ayé fẹ́ pa mí. Tún ná mi dá bàbá.
like thunder. Ẹ̀yin ẹyẹ ikú náà rán sí mi lóṣù. Every bird of death assigned against me this week. Ẹ ṣòfò dànù. Wasted in the name of Àdúrà náà. Jesus. Ewu èsì ọ̀rọ̀. Every bird of death assigned against me this week. Ẹ ṣòfò dànù. Be wasted. Ẹyẹ ikú náà rán sí mi lóṣù. Ẹ ṣòfò dànù. Be wasted. Be wasted. Be wasted. Be wasted. Be wasted. Be wasted. Every bird of death assigned against me in this spot. In the name of Jesus. Be wasted. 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 In the name of Jesus. Every bird of death assigned against your life. In the name of Jesus. Yes, agbára wa. Ẹ ké. Shout. Ẹ̀yin adóde òde ọ̀run. Hunters of heaven. Ẹ pa ewúrẹ́ ayé náà rán sí mi. Kill the goat of darkness assigned against me. Àtẹni tó rọ. And they send Ẹ them. gbàdúrà yìí dáadáa o. Spread this prayer very, very well. Ẹranko tó bóṣù ìwásáyé nìyẹn o. That is the goat that the Ẹ̀yin animal adóde òde ọ̀run. the hunters of heaven. Nítorí ètè mi ẹ sọ̀kalẹ̀. Because of it, Ẹ descend. pa ewúrẹ́ ayé náà rán sí mi. Destroy the god of darkness that you are sent Àti against ẹni tó rọ. and they send them. Àdúrà. Ó lè lánàá. Hunters of heaven. Ẹ padà. Àtẹni tó rọ. I destroy the god of darkness that you are sent against me. In the name of Jesus. That you are sent against me. Alabashakata. Hunters of heaven. They send and destroy every god of darkness. Assigned against the church. Assigned against the Ẹ pariwo bí àrá. sound like thunder. Ohun tí ayé fi ìtọ̀ tàbí ìgbẹ́ ẹranko tàbí ènìyàn ṣe lé mi lórí. What the enemy use the excreta of an animal or a human to do against my life. Padà síbi tó o ti wá. Go back to the sender. Gbogbo ohun tó fi ìgbẹ́ ènìyàn ṣe. Whatever they do, Ohun tí they wọ́n fi do. ìtọ̀ ènìyàn ṣe. Ohun tí wọ́n fi ìgbẹ́ ẹranko ṣe. Ohun tí wọ́n fi ìtọ̀ ẹranko ṣe. Lórí ayé mi lórí ọjà mi. A máa pariwo ó yá padà síbi tó o ti wá. To the sender. Àdúrà náà. Ẹ jẹ́ padà. Ẹ jẹ́ padà. Ṣàmì dáadáa tó rí bẹ́ẹ̀. Tẹ ọwọ́ méjèèjì ẹ kó kán. Ìwọ tó o fẹ́ lówó lọ́wọ́ lóṣù yìí. I don't want to be rich. Ọfà má ní rárá. Jáde lára mi àti ọjà mi. Àdúrà náà. Lè jáde lè jáde. Arrows of love. Jáde. Arrows of Gbogbo ẹ̀ ní thunder. ọ̀fà má lówó lọ́wọ́ rárá. Níbo jáde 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 jáde. Ẹ pariwo ní ìgbà kejì. Shout a second time. Ọfà owó ojú kan. The arrows of stagnant Yẹ́n currency. túmọ̀ sí pé má ní kọjá ohun tó ní. That means don't have past what you have. Mo jẹ́ kó ká ẹ lára. Pray that prayer. Jáde lára mi. Come out of my body. Jáde nínú ọjà mi. Àdúrà náà. Ẹ̀yin ọ̀fà owó ojú kan. Arrows of stagnant Lè currency. jáde lè jáde lè jáde. In the name of Jesus. Jáde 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 jáde. Nídìí ọjà mi jáde. In the name of Jesus. Jáde nínú ilé mi. Jáde. Ẹ̀yin ọ̀fà má lówó bí mo ṣe ní lọ́wọ́. Jáde. Come out. In the name of Jesus. Come out right now. Come out. Come out. Come out. Come out. Come out. Come out.
like thunder. Ọfà lọ́wọ́ sórí àìsàn. Arrows that makes one to Ẹ ṣòfò dànù lára mi. Wàá máa rí ara yẹn bó ṣe tẹ́wọ́ méjèèjì yá ní wàdúrà. Máàmì. Ẹ̀yin ọfà lọ́wọ́ sórí àìsàn. Jáde. Yíwọ́ jáde. Ẹ̀yin ọfà máa lọ́wọ́ sórí àìsàn. Ẹ̀yin ọfà àìsàn. Jáde. Wọ́n rẹ́ bá sábà. Ẹ̀nà ọmọ méjèèjì kẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ṣoṣo. Ikú ṣàníwá. Wọ́n wá gbé mi lọ. Ọpẹ́ lọ́pẹ́ bàbá. Ó wá ràn mí lọ́wọ́. Ikú ṣàníwá. Ó wá gbé mi lọ. Ọpẹ́ lọ́pẹ́ bàbá. Ó wá ràn mí lọ́wọ́. Wọ́n bá wò ó. Wọ́n sọ èlò ni. Ẹ̀mí ikú àti ipò òkú. Spirit of death and of the graveyard. Àwọn sí mi lóṣù yìí. Assigned to be the Bàbá sọ́dún ètò wọn. Àríwú àdúrà dá. Kápẹ́dà. Háìlì lọ ṣàpàdé àbá. Spirit of death and of the graveyard. Bàbá sọ́dún ètò wọn. Bàbá sọ́dún ètò wọn. Àtẹ̀lẹ́gbẹ̀rẹ̀ bá kẹ́kọ̀ọ́ tó yóò dì sí. Every spirit of death and slow. Destroy your sender. Ṣànídàájọ́ ikú padà lẹ́yìn wá. Ẹ gbàdúrà yìí dáadáa o. Ọfà ìdójútì ọjọ́ ọ̀la. The arrows of tomorrow's shade. Ẹ gbàdúrà yẹn dáadáa o. Prayer very well. Jáde lára mi. Come out of my body. Kúrò lágbègbè àtàyíká mi. Leave my surroundings. Àdúrà dá. Jesus. Holy Spirit. Ọfà ìdójútì ọjọ́ ọ̀la. Arrows of tomorrow's Jáde lára mi. Kúrò ní agbègbè àtàyíká mi. Come. Lẹ́jànù. Leave my surroundings. In the name of Jesus. Go out. In the name of Jesus. Ẹ pariwo ilé dáadáa o. Shout this one very well. Ọfà àwọn tó máa fà mí lulẹ̀ lọ́jọ́ ọ̀la. The arrows of those that will pull me down in my future. Ẹ̀gbin náà jáde lára mi lẹ́nìí. Turn by fire today. Orí bọ́sà yẹn bá ti wà lára ẹ̀. Because if the arrow is still you. Á tiẹ̀ lọ sọ́dọ̀ àwọn tó máa fa ayé ẹ̀ lulẹ̀. Ẹ kàn push it to those that will drag your life down. Ìwà máa fọkàn tọ́wọ́ ṣùgbọ́n àwọn máa wá bó ṣe máa ṣubú ní gbogbo ọ̀rọ̀. You may trust in them with all your heart but they will be looking for by all means that. Ọfà àwọn tí ó fà mí lulẹ̀ lọ́jọ́ ọ̀la. Arrows of those that will pull me down. Tètè gbiná jáde lára mi láàárọ̀ yẹn. Àríwú. Lè jáde lára àwọn tẹ́lẹ̀ kọ́mọ́. Arrows of those that will pull me down. Tomorrow, in my life, explode out. God pour out of my life. God pour out of my life. In the name of Jesus. God pour out of my
destiny. In the name of Jesus. Catch fire. Ó kù ìṣẹ́jú mẹ́ta. Make 3 minutes. Ẹ ké bí àrá. Cry thunder. Má fi ṣe àwàdà rárá. Don't talk without at all. Ohun tí mo nílò tó sọnù. What I need that was lost. Ẹ̀mí ni mo ṣàwárí ẹ̀ kí n tó lọ láàárọ̀. Holy Ghost restore it back to me before I go. Fi ṣe bọ́nọ̀sì fún mi ní first Sunday. So you go do bonus for me this first Sunday. Ohun tí mo need. What I need ṣùgbọ́n tó ti sọnù. What is lost. Ẹ̀mí ni mo lọ ṣàwárí ẹ̀ fún mi. Holy Ghost restore back to me. Ó yọ brọ́dà. In the name of Jesus. Holy Ghost. Bẹ́ẹ̀ni. What I need but was lost. In the name of Jesus. Holy Ghost. Ní mo bẹ ṣàwárí ẹ̀. Ohun tí mo nílò tó ti sọnù. Whatever I need. Ẹ ṣàwárí ẹ̀ fún mi. One day you'll be restored. In the name of Ẹ ṣàwárí ẹ̀ fún be mi. restored before I leave. In the name of Jesus. Be restored. In the name of Jesus. Lọ sí àyè kó lọ di àga ẹ̀ mú. Wọ́n bá tún lọ sí Ó kù ìṣẹ́jú méjì. Àgóòlì. In 2 minutes. Ojú ọ̀run rẹ̀. Wake up your heavens. Ó ti yí padà sí rere. As a turn for good. Ojú ọ̀run rẹ̀. Ọ̀sán. Ó ti ń rọ oyin. Raining honey. Ó ti gbàgbà yọrí àdúrà. You have prayed to break through. Di àga yẹn mú dáadáa. Hold that sitting position. Àga ògo ilé wa. The chair of glory of our household. Èyí tí wọ́n ti gbé lọ. That has been stolen away. Tàbí tán ní kò tọ́ sí wa mọ́. But they say it is not meant for us. Nítorí májẹ̀mú. Because of covenant. Ẹ gbà fún èmi. Receive it for me. Àga ògo ilé wa. Ó lè fi ṣeré o. The glorious share of our house. Màá rántí pé wọ́n perú àdúrà yẹn ní ọ̀pọ̀lọpọ̀ ọdún ìwọ ló gbà. Èyí tí wọ́n ti jí lọ tí wọ́n ti gbé lọ. That has been stowed away. Tàbí tí wọ́n sọ pé kò tọ́ sí èmi. But they said that it's not meant for us. Ẹ gbà fún mi láàárọ̀ yìí. But I will not receive it for me. Ó yá àdúrà Holy Ghost. Ẹ̀yin náà ní ìdí ẹ̀lẹ́kẹ́ gbàgbọ́ yẹn dáadáa. Glorious share of our house. Wàá rí pé àyè ńlá kan máa ṣí fún ẹ. Nǹkan ńlá kan máa bọ́ sákàtà ẹ̀ wọ́n gbà ọ́. In the name of Jesus. Restore to me. In the name of Jesus. Be restored to me. In the name of Jesus. Be restored to me. In the name of Jesus. Be restored.